Bonito, I'm sorry.
ìyọ̀nù tó lò ní Madina ìyàwó tó fẹ́ lò ó ṣégiri ojúmọ́ láàrin ìgbà sáàkà wùlẹ̀ kádà ìlà ṣéèkì àsúfí ìsìnkú zakari ìyá bàbá wa nídìí ìgbà kádà lọ ọlọ́run wá tarí wọn lọ bá fa àkànyà harami ní Madina ìjẹ zakari ìyá súfí wà nílé àwọn òun lọ jẹ súfí. Bàbá náà wọ́lọ̀ wọn kiri ni bàbá wa ń kéwú lọ́dọ̀ rẹ̀ yàtọ̀ tánimọ̀ ẹ̀ ń gbọ́ bí ti wí fi ni bàbá wa ń sọ ọmọ kéwú lọ́dọ̀ àfàzàkà nìyà. Jọmọ wa ẹni aláhùn akíwà Mahamudu ní Bọ́láńtà ìrọ́kọ̀ fi 5,000 kọ̀ wá níye. Gbogbo tẹ ìfilẹ̀ náà kọ̀ wá níye lónìí pé n tà ń ṣe ìkọ́mọ̀ láàyè ọ̀wọ́ tí wọ́n náà ní láàyè wọn. Èèyàn rí bẹ́ẹ̀ jọ bíi 5,000 aṣọ lọ́wẹ́ 1,000 aṣọ a sì lè kó sí mọ́tò káàkiri ìlú káàkiri. Ó ti ra káàdì tí sẹ́ẹ̀tì rẹ ó fi pé obìnrin ni ní inú kó fi fúláṣí obìnrin níbẹ̀ náà ní ọgbà rísí òun náà wá tóbi ní káàdì rẹ ní ẹ̀rọ káàdì wa lọ́wọ́ wọn tó káàdì rẹ ẹ̀rọ mi ra káàdì fún mi ni. Wọ́n ti bí ìyípo ti gbé súnfì ni ìwọ̀n gba àtìká àwọn náà wọ́n tẹ̀lé ní bàbá mi ti ṣe ìdílé ṣe. Ẹ wọ́n lè mọ̀ bàbá wọn wí nìyí wá lálàá ọ lálàá tó bà lẹ́rù àlànà ni pé kí n rí àwọn ọ̀mọ́lẹ̀ ń sọ látòkè ìwọ̀n bọ́ọ̀lù lẹ́sẹ̀. Ọwọ́ apẹ́yàn má ṣe lálàá rúkú láńkọ́ ẹni lánàá lára ọwọ́ á lọ wí fún àfá rẹ̀ pé ẹ̀yìn àfá wọn lánàá kan jẹ́ mi láyà níṣẹ́ ni ìmọ́lẹ̀ kan ń bọ́ látòkè yóò sà wọ́n ń bọ́ ìmọ́lẹ̀ sí ìdí sẹ́ẹ̀tù. Àfá ni mo lọ àfọ̀ ní sí bàbá wọn wí ìdí òbéèrè lórí àfá rẹ̀ ló fẹ́ kí ni èsì àlá mi àfá àlọ́pẹ̀rẹ̀ wọn rántí pé ọ̀lá rẹ̀ tó ọ̀lá ńlọ tò ní ìmọ́lẹ̀ pọ̀ síbi yìí kí ló dé súnmọ́yà yìí àfa àkọ́kọ́ kí o rẹ̀ kọ́ òun ọwọ́ ṣe dàpọ̀ ṣàkóso mi dàpọ̀ yóò rẹ̀ padà bá ṣe tọ́ da ìlú ìlọrin ní bàjẹ́ agbègbè rẹ̀ ní bàjẹ́ nàìjíríà ní bàjẹ́ ọba àlọ́dún ní ìdọ́gba ìlú mi gbogbo àwọn àfa tó ti lọ ọ̀dọ́ lọ́hùn ni àlùbáríkà wọn ràn wá ọba wa kẹ wọn àbábọ̀rọ̀ wúbi ẹ màmí tá a dé dúró ní ìsinmi lálẹ́ yìí yíṣọ́ àlọ́ ẹ nífẹ́ ká dúró ní ìsinmi àdìbáàbà àmọ́ kàtàlọ́fù kẹlẹ́à yóò sì bá àwọn àbùkù àbàbà fúnra bá kó jẹ títẹ́ ìsìnkú dọ́tà lọ́wọ́ àbábọ̀rọ̀ wúbi ọwọ́ àṣẹlẹ̀ yìí pé àfa lọ́wọ́ àpẹ bàbá oníwìrì di ìwọ́ bàbá wọ bàbá yìí kì í sẹ́yìn kó àfa rẹ̀ ni aláàrẹ tọ́ láńjọ ní ǹjẹ́ mọ́sálásí jí máa ń bẹ́ lù rẹ̀ tó ti jáde bàbá wọn wí ìdí ni kò tí ì sí mọ́sálásí mọ́sálásí ìjẹ́ àtọ́yé ẹsẹ̀ kò sí mọ́sálásí lù mí tí mi jáde ó ní àfa rẹ̀ wọ́n sọ fún pé wọ́n kọ́ mọ́sálásí jí máa ní lù rẹ̀ àwọn màláìkà tí wọ́n sọ̀kadà náà kún wọn bẹ̀rẹ̀ ní ìmọ̀lẹ̀ wọn ní dára rẹ̀ ẹnu alájọra ẹni yóò gbò bá ọlọ́pàá jẹ́ mi yóò kú. Kábùsáàkì tí náà lẹ́nu
我看不上你的Baba
one here, and only a woman, no one is a seller. What a fella, see my leader. Hold on, I don't know. I want to run over one bed, Loma, what is your work? What's it over? One time you don't have a what's it? Who was it? A woman? Well, that's what you're busy. Who don't want? What's it? Mind that I like nothing was here. Who are they? When I told that all. You have put up the water, Yati, this poor, that little girl. Yati, this poor, that little girl. I'm a young man. But when you go there, you turn your love, and then you put the tapula, and the world of what you look at. And when I put that world, but in the mind, I love you right, what's it? I love you right, what's it?
il a fourni 7 et il a fallu un homme. Allah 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 Dans le Soudan, au Moriva, beaucoup de personnes. La lafia, bon malheur aussi, bon malheur. C'est, il nous l'a dit, il a vu même demi. Avant la movie, avant la wadi, il y a un anas à la matri, avant la wadi, ma mort, la femme. وعيت مت العيال لكي أراك ولو قد تعتني في حب إرفا Ah!
talata da fati e onin ta wa fa se na ki to ak decisive me ma no me shel amati gani mozo rashe ibrahim akoda le mara o mare wa pare ni ajo kito ni ko le ba ri Yeah.
kwa mwana ya kwa sija nileto na mba kafa tuluwa sato mwako uwa sasa sato mwako uwa kia kia nunda na kwa roja maruwa nalba kwa titi mentena si uwa sipo kwa ni inika ni eta alibe tisi eta ni antola uwi awa mla uwi baba wa kwa ya gas obo na kwa tisila na ni kwa si wa wala olorun wala pe bi halaftu lori olo sepe o fira le sepe en lo ba fi aya yi to se ku ba fa bro ti ti ku ku wa o ju anu re olorun si wo lu we nigba do ni lojo ju ma wa ta ko se si ju anu re wa amen ti lu ju to ra re mo to nja mi yan yan ta ko lo ko ta lori amen si ba ya أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين بسم الله الرحمن الرحيم الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض يا ابني قلت لي